This world is not our home. We're just passing through. It is like a stage where everyone plays his or her own role and exits the stage. Rachel Oniga completed her role and took a bow. She exits while the vision was loudest. Adieu, Auntie Rachel. Ero sonu la waja o aye loja orun ni le wa ati poni awaja o aye loja orun ni le wa. Rachel Oniga ati mi dada o dare noko toju ala o di baba re ni to njo ni o ti gba o ti gbere o mi ku o. Good night ati mi.